ọ̀rẹ́ mi àbórí tí atẹ́gùn yìí ṣe ń fẹ́. Akànnì. Èmi ló dé tó ń pè mí. N ò sáà nífẹ̀ẹ́ sí gbogbo bó ti ń ṣe ní ẹ̀yìn. Kí ni? Gbogbo ìgbà tí n bá ti béèrè nǹkan lọ́ọ̀rẹ́ báyìí, ó sì mọ mọ́rọ̀ ọmọ fi bò mọ́lẹ̀. Dákun, kí ni tó béèrè lọ́wọ́ mi tí n ò ṣe fún ọ? Owó gbogbo nǹkan ló ti gbówó lórí. Tí n bá ti béèrè nǹkan lọ́ọ̀rẹ́ báyìí kó fún mi nìkan ọmọ mọ́rọ̀ ọmọ fi bò mọ́lẹ̀. Tó bá wáyá tí n bá ṣe tèmi nìkan wá ní obìnrin tó ti gbèsè wọn. Bẹ́ẹ̀ yìí obìnrin bá gbèsè yín dé, àwọn ọkùnrin náà á sì gbèsè wa dé. Ṣé wọ́n mọ̀ pé gbogbo nǹkan bí ó ti wọ̀n èmi wà ńlẹ̀ fún ọ àbí n ò tó fún ọ báyìí? Àwọn ò sọ pé òtò fún ọ. Àmọ́ tí n bá béèrè kan lọ́ọ̀rẹ́ náà ó yẹ kó yìí náà fún ọ. Ó yẹ kí n wá fún ọ nígbà tí n sì ní nǹkan àbí kí n fẹ́ra mi ṣe ń tọ́ fẹ́. ọwọ́ àwọn wípé ọ̀rẹ́ mi gbà mí. Àkànní ò jẹun kí ọ lẹ́yìn. Àkànkẹ́ sórí o mọ̀ pé ọkùnrin tí ń sun rárá fọkùnrin akọ́ṣẹ́ ní í ṣe. Akọ́ṣẹ́ ní í ṣe. Torí ọkùnrin tó bá jàjà mú ìwọ̀nba owó ń péréte tó mú fóbìnrin lásìkò tá a wà yìí lásìkò èmi lọ́kàn yìí iṣẹ́ ló ṣe wúlò. tó o bá ní kó tètè yá àdìmú sí. ọ̀n dá lọ. torí ọ̀pọ̀ ní bẹ́ẹ̀ndì kan tó ń fẹ́ kí àwọn ọmọ orí ìwọ̀nba owó péréte káwọn ọmọ. tí wọ́n rí owó dáńkì lẹ́yìn ní tí òye ọ ló pọ̀ jù. ṣé wọ́n mọ̀ pé àwọn obìnrin ẹgbẹ́ mi wọ́n ń wá irú èmi bí Àkànní ìtàn fẹ́fẹ́ tí wọ́n ti gbà. Èmi ìkà ọkọ̀rọ̀ burúkú ti mẹ̀yẹ́ jẹ́jẹ́ bàǹtà ṣí ọkọ̀ lù èmi tí mo kékeré tí mo fi gọ́ṣẹ́ tí mo mú àgbàlagbà tí mo fi gún ọṣẹ́. Káàbọ̀ ìgbà tó wá dé ńkọ́ ìwọ òde ṣé dákun ìwọ ló fẹ́ bá jagun fún orílẹ̀-èdè wa yìí ni àbí. ọ̀rọ̀ ni mo sọ pé ìbéèrè ìdí ń gbàgbé ní gbogbo ọtí àbí. ayápálẹ̀ká ọkọ̀ nìka lọ́dún owó di owó láwọn olóde ọ̀sán àwòrán ṣàṣà láwọn olóde òru ìjọ ìtọ́ kù sí èyí pẹ̀lú tó ń sùn ẹ̀ ní wàá gbọ́dọ̀ lè mọ́. Olùdákẹ́ kí ni ìsìyọ́ náà? Ó sì mọ́ ṣe fúlẹ́ńgẹ́ sẹ́wọ̀n nìkan ni àwa wí tán. Ó wá mú gbogbo ẹ̀ ó tó mọ́ra dákun o ìgbà wo lo bẹ̀rẹ̀ eré orí ìtàgé o. Níjọ́ ló bẹ̀rẹ̀ ọwọ́ àti òde kí ló fẹ́ ṣe ọ̀gá àbọ̀. Kí ló fẹ́ dà? ìyẹn èmi náà kí lèmi fẹ́ dà. Olùdákẹ́ arígbẹgbẹ àwọlé alára ògbèjìmọ̀ àwòdè àwọn olókùn kúkú mímú àwọn olókùn adébífọ̀ ọ̀run ìlà ìjọ tó bá ti kọ̀lé ọ̀run wálé ayé wọ́n ní ọ̀run ìlà ọ̀tá rẹ̀ níwájú wọ́n níwájú lọ́tà kọ́rọ̀ tẹ̀ sí pani wọ́n ní ọ̀run ìlà ọ̀tá rẹ̀ lẹ́yìn ó ní ẹ̀yìn làkẹ́kẹ́ kọ́rọ̀ tẹ̀ sí fi pani wọ́n ní ọ̀run ìlà ọ̀tá rẹ̀ láàrin ó ní àtọ̀tọ̀ àtọ̀tọ̀ lọ́wọ́ jà tòṣò kó parẹ́. wo ìbẹ́ lọ́jọ́ Akànní mo wá mú. ẹ dákun kí ni tí mo rà nù gbá ẹ tí n ò rántí sanwó fún ọ. ìyẹn èmi náà. Àgbà tó dé sí tọ́ nígbà Àkànní lọ fẹ́ mú sórí èmi tó fẹ́ wá mú yìí tó bá ṣáà ti fẹ́ wá mú mi dákun mú mi lọ sọ́dọ̀ yàrá ẹnìkan mú mi lọ o kọ́ máa bọ́ mi lóòrọ̀ kọ́ máa bọ́ mi lálẹ́ káàsì má ṣe fàájì. ọ̀rọ̀ yìí kò tí ì ṣe ní ìsìn padà ń bọ̀. dúró. alábùkù ẹlẹ́lẹ́yà. ẹ dákun àyà mi máa bọ̀ wá jókòó àyìn jẹ́ àjọ máa wúra wá jókòó. àní o wá jókòó. kí ni wọ́n ti ẹ̀dá pọ̀. àní o wá jókòó. ẹ dákun n ò mọ̀ pé ọ ti di nánú ilé yìí o. ọ̀rẹ́ mi àṣé ogun tó ń jà lórílẹ̀‐èdè àwọn aráabí yìí abóòrí páyà mi ti di ọ̀gbẹ̀jì ológun fún. ọ̀gbẹ̀jì ni bàbá rẹ̀. kò yé mi o. ẹ dákun àyà mi. ìyìn mọ̀ pé ọmọbìnrin yìí ń pa tútótó. èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti ní. Akànní ohun mo béèrè lọ́wọ́ rẹ̀ ọ́ fún mi àbọ̀ ni. n ò ní fún ọ báwo bí ìbàdí ẹ̀ lọ fún ọ tẹ́lẹ̀ bí mo rí tán ara tó dá yìí. wọ́n fún tẹ́mi tó bá ní ìfikún. àbí àmọ́ o jẹ́ ń béèrè lọ́wọ́ ọ̀gbẹ́jì ni ọ́ ni. ohun èmi béèrè lọ́wọ́ rẹ̀. ọ̀gbẹ́jì ni bàbá rẹ̀. ọ̀tún orí rẹ̀ ò dá èmi ò fẹ́ lè sílé ìfẹ́ sílé kó wá dá kó wá yá kó wá di pé ọmọ owó ìjà tí wọn bẹ̀rẹ̀ kó wá di pé ọ̀gbẹ́jì adákun n ò lè fẹ́ ọmọ ọ̀gbẹ́jì ológun ọ̀rẹ́ mi bá a bá nífẹ̀ẹ́ mi bá níbi tí mò ń lọ. mo ń lọ o. ọmọ ẹ̀jẹ̀jì ẹ jẹ́ kó forí rẹ̀ gbọ́. dúró kí ni ẹ jẹ́ kó forí rẹ̀ gbọ́ ṣe. orí rẹ̀ burú. lórí ibú ọmọ mi ti dáṣẹ́ tí mo kọ̀ rò pé kí n lọ dẹ́rù bá Akànní ó lè fi ní sáyà lórí ibú ọmọ mi dáṣẹ́ ṣá. ẹ̀yin aráalé ẹ dákun
bẹ́ẹ̀ ṣe wo fídíò yẹn tán ẹ bá mi subscribe sórí ẹ̀ red button yẹn ẹ tẹ̀ sójú ẹ̀ ẹ comment ẹ sọ̀rọ̀ sílẹ̀ ẹ má bá wa wò ó ẹ ṣí ẹ̀ sáwọn fáǹsì bẹ́ẹ̀ bá ti ń wò inú tiwa náà máa dùn. ẹ mọ̀ pé ṣe rí gbogbo iṣẹ́ tó ti ọ̀dọ̀ tiwa jáde ojúlówó ni nítorí pé ẹ̀dẹ̀ ń gbádùn ẹ̀ táwa náà dẹ̀ ń gbádùn ẹ wò ẹ jẹ́ ká mọ̀ kẹ́ ń gbádùn ẹ bá wa subscribe jẹ́ kán mọ̀ bébí ẹ comment kẹ́ like ẹ comment ẹ share ẹ subscribe. Thank you.